omo ina la o abiola baba tunde omo ni be ko agbo agbo ma joko e mo omo asikoko sowo omo gbedegbedu omo ni gbe samale omo ni ko odaju odaju o meni owo emi na re o mo to de sori eto ta le yo teni atodun atoda network ye se palapala le kan oro ke na o jagire iye la se tunde ni ka to tomu ki e se ma je re we olofin agbe wa se se fu wa o ile aworo ni baje mo wa se ba gbogbo lade lade ile awori papata otoku lu ilu eyin ya wa arugba aso ma kan le mo se ba ile ale yo je ki ju mi se ki n lo ri ki n bo ri fini we yi lede emi to ku e mo bo ki ma fenu gbo bi owo o ki e se ma je re we ka to ma tesiwaju e je ki adupe lowo ohun litimiti wa le lori eto yi o ka dupe lowo ohun litimiti wa le lori eto yi mo dupe lowo akeran onimo ba ekun mo dupe lowo yi eku aduro ti wa lori eto yi oba lanlege lanlege ekun olota ti ilu ota kabiyesi epe fun wa lori apere yi mo kiye oba alapa ti ilu apa ni magbalalejo le ni oju wa le ligba kokan ona wa pelu wa lori eto yi kabiyesi epe lori apere yi mo kiye o Mr. Kamorudin Ojolowo Adebayo Ibrahim Prince Kenny Akinosi Mr. Lawan Adewale gbogbo yi pata ni ki papata gbogbo yi lo ni ka ma ni so lori eto yi o kese mi so ese mi ti wa le Olofin agbe wa ko li baje fu wa be na mo dupe lowo are mo oluko soko omo ba iworo mo dupe lowo yi Olofin agbe wa oba oni kogbo ti lu ikogbo awori leji la awori lohun kabiyesi Igbaya tulu lara o ko li baje la se dumare mo ki gbogbo yi mo ki ale aja eni olorun mo alaje eni olorun mo gbogbo lo wa pelu wa ebe na ni mo ki Mr. Oluwatosin Babatunde mo ke itike o mo ki yo Mrs. Dasliva iya le kan e ku eroko dele oke okun li gbogbo yi wa e o li gbe sajo la se dumare ki e se ma je ri we mo ki ale aja Balikis gbogbo yi patani ki oba Imeke Abraham Gabi Kabiyesi mo fi toto daruko yi o Lili mi boyi ajo peju se la lase dumare ki e se ma jere oni gbo kokan nu wa ti lase dumare tolodun marun yi gbogbo ana lojo ma peju se ojo akure mo dupe lowo gbogbo ifa aduro ti wa oba oni kotun ategbo oni kotun ti lu kotun lohun kabiyesi ko ba pe o mo ki gbogbo yi o oloto gbogbo ipata oni jani kin gbogbo yi la ki eku aduro ti wa lori eto yi mo ki Mr. Ahmed Jamiu Adekunle ogboni ti wa pelu wa ti pe e wa ko eroko dele ogboni e oni gbe sajo Beni, beni, wa yo we yi la ma fi rira piri lologo mi ji o ki e se je re we o mo ki bale logbo elegba bale logbo elegba aloye amusa mo ki e se eku aduro ti wa lori eto yi olofin agbe wa mo ki boro kini ti ilu ewu ololade farombi mo ki yo gbogbo yi ni ki mo wa ki are fu candid collection of awori and descendant in diaspora mo ki are ye e se eku aduro ti wa lori eto yi o Oloye Said Olusi mo ki yo gbogbo ilo ma ki oroko dole e o li gbe sajo Oloye Latif Kende Saaka aṣoju Olota ogboni piri lologo mi jo kara o le a o ibo eye okunre lori ite gbogbo yi ni dupe lowo yi ati yeye aṣoju Olota mo ki yo aṣo gbogbo ipata ni ki mo ki mo dupe lowo yi mo wa dupe lowo monitor aṣo oke li tin duro ti wa lori eto yi gbogbo ki se nso na lo mu se gbogbo eye olori ilijobirin ni gbe wa meji gbogbo ebun yi o iwa lowo mi o iwa lowo mi ma kan yi lara li ko pe ninu ose la mu yi la ma mu yi o ebun yi igele ati pele yi ti wa lile money ti o so o se mi se we ile ise na wa li baje ile mo dupe lowo money ta so oke fu aduro ti yi lori eto yi olofin agbe wa ko li baje fu wa o ire be loju wo mi ire loju gbogbo amari mo aki oga mi oloroko yanyan aki o si jamiu gbogbo kikini se mi yo si ke mi ri lo tun lo si yi oga mi lo wa le yi re oni ki ma ni so olofin agbe wa se se fu wa ile aworo wa ni baje mo aki gbogbo osise ni ile aworo atokunrin atobiri gbogbo yi ni ki a se se fu wa ko li baje fu wa ire we lo ma ma gbe fu gbogbo wa ki e se je re we egbe ohun lale yi a ma se lo ni network o lagbara le ni ka dupe fo lohun orisirisi ipelija lo wole le ni sugbon a dupe pe olohun ba wa segun isu ki e se je re we e wa like page wa o nile awori media ise yi e ma ba wa pe kakiri e ba wa pin fun gbogbo awon eyan ko ma wo lo tun lo si e ma ba wa pe kiri fun awon eyan gbo gbogbo ọmọ awori ti le toko le o ba igbo si e ba wa si ese yi fun gbogbo ohun ka jo wa lori eto yi lale yi ka tojo gbe lo siwaju ile awori wo e like page wa nile awori media lori instagram wa na nile awori a wa libe twitter and ruwa nile awori na la youtube wa eye ami beyi la ba ba gbe se wo be ba wo ko si anfani kokan o
YouTube channel wa eba wo se wa libe subscribe sori YouTube wa e ma mari wa wo libe na gbogbo la mi se na la ngbe wo be olofin agbe wa se fu wa e je ka kunra lo sise ki e se je ri ko wa si uli kere le ti fi ran itori lowo ami ran wa la ka dupe lowo ohun li ni ka ma ni show ko rorun o ka dupe lowo ohun li ni ka ma ni show a se mi yeye ami keyi tori toro ko bo wo la network o ni ka se mi se si ami subscribe la data lo tun lo si ina e mo ru lu lagbe wa ki e se je re we olofin agbe wa wa se se fu wa number le le fi ran wa lowo fu ifowo number ifowo pa isura ifowo pa mo wa ona le mi ri lori foran wa li mi lo ye ona le mi ri libe ki e se je re we ka se mi se ye olohun a wa pelu gbogbo wa ko le baje a se se fu wa mo wa ki gbogbo elite darapo mo wa lori la gbogbo ipatani ri o gbogbo elite darapo mo wa lori la libi mo ri prince adegbola falola gbogbo e wa pelu wa James Gladie e no tin wo wa omo ba Diamond e no ti wa pelu wa emi wo wa lowo prince Rasak Adeboye e no e wo wa lowo lowo Oluashikemi e no wa pelu wa e wo wa lowo Ganiu Ahmed e no wo wa gbogbo e ti darapo Koyakin Padi gbogbo yi lo wa pelu wa kike lo mo Olarinde e no wa pelu wa yawa e pe fu wa e no wa pelu wa lowo e wo wa lowo Timi Lade Akintola eno wa lo gbogbo eni ti darapo mo apata la ki Olorun agbe wa sese fu wa ko li baje e wa ba wa gbe se fun monitor shoke o omo wa li yi wa o e je ka gbe se fun monitor shoke o e ba wa gbe se fun monitor shoke omo wa li yi wa omi se bebe gbogbo ku li baje ara lo n fa shoke dase yi e ko ti ku sibi kan e ba wa gbe se fun monitor shoke aba ise ringindiringbindi lo ma ri ohun mi si fo ba ladelade ti joyo tokulu ilu lo mi sise fu ki e se je re we e je ka pon ku wale o e je ka pon ku wale e je ka ye ku wa si e ba gbe se fun monitor shock egbe da lohun lohun gbe wa ohun lo mi se gbogbo alejo wa loge oba ni ma wa lori eto yi pelu un le nise yi lo ma lori mi lori eto yi pelu wa le ni o ti ni kin gba size fi laun ko se mi so na lose mi muse eye e ba wa gbe se fu ohun wa le egbe da lohun lo gbe wa number le le pe monitor shoke si ohun ni 07031968743 egbe se fu omo wa le wa o olofin agbe wa baba se mi je ka jo dowo po pelu ki gbogbo a ma lo jomu ki e se je re we a se se fu wa ko li baje ire we loju wo mi ire loju gbogbo a ma ri o ma wa lo sodo awon candidate mi ni salai dodo candidate o ti wa o wa pelu mi lori eto yi digbidigbi la o wa pelu mi lori eto yi digbidigbi candid collection of awori and descendant in diaspora ati n polongo lori eto yi koda o tojo meta kan se yi a igbe are n wa si bi oloye said olusi o ti wa yanan na re ogbo fu wa egbe yi oke okun lo olohun gbe wa okora n po kami se ajose leader omiran won ma awori loke lohun lowo oto miran hun lowo lilele yi ko se mi nawo soke okun be na olohun mi nawo si lele yi ki da to yi gbogbo awa liku lo igbo nipa eje ka darapo mohun candid eje ka darapo mohun eje ka darapo mohun eje ka darapo mohun oke okun lohun lohun gbe wa o se mi se bebe gbogbo awon omo alai ni baba awon mu liku ki ato fu ogbo gbogbo ohun lo mi nawo si ka mi siran lowo fu eje ka darapo mohun li inu egbe yi be ba ma darapo mo lo egbe are fu egbe yi number ohun re oruko ti mu je Said Oloyi Said Olusi e le pe ohun sori +1 732 678 3901 iyen ti are fu egbe candid e le pe ohun sori e to wa je chairman membership committee oruko ti ohun lo mi je di meji olona de ohun wa nilu america lohun usa lohun lohun gbe wa e le pe ohun sori +1 240 529 7523 e le pe ohun sori number yen secretary of membership committee ohun wa ni canada lohun lohun mu le si olamide idowu lohun mi je e le pe ohun sori +1 647 248 4890 e le pe ohun sori iye gbogbo kule ba to ma mo nipa candid papata e lo si website hun www.awori.org gbogbo kule ba to ma mo nipa hun o wa libe yan e gbo kule kule re ki e se je re we olofin agbe wa todun yi o ye ko se awori de todun yi sugbon ko ro ti tun gbogbo e se lodun li mi bo la gbo olohun iyen ma wa ile osu october
ojo kini ti ojo keta ojo meta lo mi se libusi gbe ti ma waye o ma waye li Florida ni Miami lo ti ma waye eje ka wa le mura sile olofin a gbe wa sese fu wa o ile aworo ni baje irewe lojowo mi ri loju gugu amari lale yi mo ni kin to lo si agbede rigile yi la gbegbe wa lo hun pe a ti mi gbo apa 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 la tojo pipe sugbon a o ye a ti dodo hun li kan a lo interview un ri sugbon a ni ka to gbe ogbo ni wa sori eto yi ti life ko to wa yanan na re fu wa ogbo ki gbogbo awon omo wa ogbo li wa le yodi ko ogbo hun ka pa se ri gba ka de be gbogbo o yanan na e fu wa le ni ajosepo li wa lari gbogbo awon alapa ogbo lo tun lo si gbogbo la ma gbo le ni ki e se ma je rewe olofin a gbe wa se se fu wa ke a to wa kin to lo gbe kabiyesi wa sori eto sori ila mo nbo kina eje ka lo gbo ipolo wa bi mo ba deja gbogbo ma wori ki ti gbe o igbo tun ara ototo ti de omo olofin e fofayo olofin baba lila wa osun o ti gbogbo wa la toke wa ka de fi si soro wa iye lo ji ki isagbekale eto okan le bi ati mo ma wa ojutu si gbogbo okudie kudie ye wa lele awori lori eto ya ti le ba wa sasaru ohun ku yi mi fafa seyin fo wa ka de wo ojutu si eto nile awori ni mi so o akotun eto nile awori lati ma ma se agbelaruge ede awori asawa atagbelaruge ohun ku ajoguba wa hun nile awori mi di ati wa faye sile fu wa lati polowo e ti se polongo ohun ayeye odun bile wa ale kan si mo ba ma so odun egu ayeye isile ikomo jade igbeyawo ojo obi isiku agba etiwe ewe lo adele polowo ile ise wa etile itaja wa kaji ale bugbaje witiwiti e kan si nile awori media lori gbogbo ero aye lujara wa bi facebook.com/nileaworimedia lori twitter @nileawori lori instagram @nileawori youtube @nileawori ebi ke pe wa sori ero bani soro wa 0813-920-4812 email wa nileawori@gmail.com ebi ke kan so lu ile ise wa le number 57 Mashalashi Street ile baile ilogbu elegba oto awori SCDA ojo Lagos State Nigeria nile awori media ile ise gbogbo loba loba ati gbogbo ojoye ti boro kini ilu nile awori e mo ma gbe kabiyesi wole sori ilase ye ka le jo ma ka le jo jomi toro oro ka to gbe lo siwaju ile awori ka to gbe yewo lale yi mo ma gbe wole seyi e ma gbe kabiyesi wole seyi kabiyesi o gbere o aku asale o aware o aku afere yo olofin agbe wa o ase o ase o ile awori oni baje la se edumare ilu apa ma gbejo wa ma gbejo mo ase o kabiyesi awa ti moye a ti teruko yi jade si odele yi e ba wa daruko yi fu ohun li mi wo wali oye oku lile lori gbogbo agbaye e ba wa daruko yi fun lekun rere ko le mo pe loto mi pelu ilo wa lori eto lale yi oruko mi lo His Royal Majesty Alayeluwa Oba Oyekan Adekanmi Ajose Ilufemi Loye JP Posiketa Alapati Iluapa Kabiyesi ko ba pe o e pe fun wa lori apere yi o Ami ase o inu mi dun fun aye le fi sile fun wa le ni o inu mi dun gan la itori o itojo meji kan lati mi gbo e ti ri lori eto yi sugbon fun aye le fi sile fun wa le ni inu mi dun kabiyesi ka to ma lo bere linu ibere wa won ogbo ma koko bere bere yi ije ajosepo li domoran so wa lare yi loba loba ile awori o se pipo ajosepo o wa lare gbogbo awa loba loba papa lori ile awori bi gbogbo wa lajo nsepo le ni se ai la ai mi ko lawon le wa le agbedege bi ai se pade repe kan ni ibere ko oliworo adimeke amilogbo ise o ma ni baba oliogbo idagba ben agbaide ben ile wa re e se olofin agbe wa a se se fu wa ko li baje la se edumare inu mi dun fu alaye le se fu aye liwe ise yi kabiyesi ilu apa awori ke ise itori le lati alaye dai la wa ti mi bo emi tegbonjula
ka mi gbo apa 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 le kukuru ke ise ka ri gbadde e ibile gbe wa lohun ye te wa tedo sibe ye tori a ri wipe e mu alamo ilu bene lohun la eyi pelu lo pala ko hun ogbo ni ti se ri gba ko a je wipe ibe logbe tedo si e kon ba wa yanan nu e lo ni won ba Ilegbe wa ye. Ati owode. Gbogbo ati balẹ o, ati joyin le wa ebi, alapa lo ni gbogbo patapata. Ti da gbedegi. Ko li baje, ada la gbo Olorun. Egbe awon ile, kabiyesi e ba mi duro sori la, mo ma mu foran kan wa si oju woran awon eyan wa awon lara ise lati wa se lodo yili gba kan. Egbe awon ile, e je ka wo oro le kabiyesi ba wa so gba la dodo won. Le kabiyesi, alakoko ponu bere wa se e ba salaye ilu apa awori le bi ki se kan se rigba le je pe won e ba nla yi hun won tedo si awori tori ariyan jiyan ti waye lorisirisi ebo la apa awori wa abe joba wo na wa igba wo na tedo si be kabisi eyi lo le tori kosi yoruba fu kosi ka se le mo pon ki ma jo ti yo lomo toto kabisi o e ba salaye fu bo mo awori patapata ilu apa je ilu le ti wa ti pe ti pe ti pe ti pe omi lo wo ba keji ti logbon le je le lu apa isala ti le ife ko baba nla baba mi le ti le ife ko awon meta lo ti le ife ko ko so gba ona ekiti lo hun lo ko so gba ibadan si kwara itori ba le se yi awa omo alapa le njoba le le yoruba se yi awa mejo lo si wa se nitori a se ipade apapo a ma gbe kakiri kakiri la a se lodo mi a se libimi omi se lowo alaga gbogbo won patapata ose lala sokan le ipole ekiti alapa ipole ekiti ibe lati la se pade le ose keta re ilu apa je ilu le ti wa ti pe ti pe ara ilu apa lati yo agbedegi omo alapa lo la te agbedegi do omo alapa lo lo kakiri kakiri alapa ati bene ti ajase lojo pala ele odi keji alapa ati koton lo pala alapa lo ni gbogbo ile le wa lagbegbe ibi sugbon le wa happen le so le sele lo pe egun lo poju ni awon le nba wa ni ipase fu itore ni fi atan oruko ye pe ni alapa of egun awori apa kingdom omo awori lo wa alapa sugbon awon igupo ile abewa li badagri wa ese yi ilu awori le wa ebe oju mefa re gbogbo ilu le se wa li abe mi o je ilu meji ti logorun oro le ti gbo le ru kabiyesi ye mi o fe ki kabiyesi ti lagun jina tori lara ohun ise lati se seyi igba la lo sodo won o yona nu e fu wa kabiyesi o liye apa apa la mi gbo sugbon ki ti wa de ki wa pe e wa mu egu awori si e ti so se mo to fe ke yanan nu e fu wa dada well o se ile pa ni bi so di egu awori ti ma awori na pe se alapa awori la really apa lo pe ati gun atawori ai ko ju na surround ni wa e so di mi se ma mu na won dun ni bi so ani alapa egun awori nitori laye atijo laye gba western region egun awori district council na npe nitori pe lori eni gbogbo won ni gbogbo ni apa won mola nibi ni egun awori o da we a se se fu wa ilu apa o libaje la se dumare kabiyesi e ma bere tori awon awuyewuye kan mi je jade sugbon mo ma kan meru ba shun la kin to wa lo si to loselu tori agbodo ya be ke kale nipa ka nipa lenu ijoba le mi bo yi kabiyesi se a ri pe sumo
bene lohun se e tomo ohun lohun la bi ki se je mo fe ke kan yan nanu e fu wa boya lowo leti obiri le fi tomo ohun lohun tori atora awon omo yoruba ohun li to wa lohun ogbo boya ajosepo to wa le mi se pelu ohun lohun kabesi. Ben. Kin itori awon yan tin pe wole sugbon kin to gba ipe mo ma sare lo si bi ti oloselu die itori awa mi wo wi pe bi akoko iyoni sipo ba de ohun oloselu omi pe ohun otokulu ilu beno lo ma pe ohun loba opo ohun lori moshalashi o pe ohun olori esin ti kristeni o pe ohun be gbogbo a se ri wi pe lopo igbagba mi e ba mu awon omo wa sile li je pe o je eje wa ohun gbo sugbon bo awon ijoba ba ti pe eyi loba sodo lohun ka ti ni bibe yi ni be bo ba ti dele leyi ko ilu ti mi yidala ka ti ma se egbale iyan ni sipo mi eli mi bo eli je wi pe awa ti ke a nipa li ilu Eko Ategun Ogun state li awon awori tedo si ka e ma se tote igba kabiyesi e to gba wa ni mo lori ti e la ma se do pe ilu Eko ko iwa ti pe o ma ni gbugba wa awa Eko ibi ani jo la ma gba mara ju a yi gbo mo ti wa ni ilu okere lohun n pe ka wa n gba ti won si ibi but a yi pe pelu wa ke n ko se pe lara ewe ade oche kewe pe lara oche lo lara oche ni ni ade adoche lo pe gbogbo apapata awa lo ma mura wa lo lokoto ka mura wa lokoto olorun agbo ade bi la nlo ase awon mo awori ai di professor ai di doctor ai di lawyer ko si un lo nbo te lo riri lile awori laye atijo ani oko la awon awori nlo eja na npa bo so yi ko si bi lode na ba lo bo mo awori be ni o a ni kawe lowo gbogbo wa gbogbo awon mo wa ti di professor ai ni professor ai ni ko ngo se lo ri lele awori be ni eto yi gba awon le se joba kan boju re wo wa ni gbogbo ilu leku oni ilu lo nse ilu be ni a le jo po lo wa a le le won danu but eto le ye kan mo kawon oselu ki fun awon mo wa kan jare kan bere si fun won ibi le gbogbo awon ile nko lo lo nlo o change ibi na lo ni nlo mo n gboro yin kabesi itori ba mi te ko n wa ki se koso awon kan wa ide wa ibi kan ti ruwo ai gbagbe ibi na eje la mo pe an danu kanibi la nlo kan won kan ru ayida iye lo poju o otoru e na la se mi pari ose yi o owo mo otoru la ko won toru wa joko ibi le won lawon egbe nlo le wa to won e jo lo but olo a fun wa se ase Edumare gbogbo e to awori gbogbo e la pada patapata ase olo wa o pada ase ma soro kan fun e itani wa ile ife omo mi ma gba wele council ani ki se omo ife so ma lo mi ki o ti de ife wa kuro wa apa ibi lati wa gba wi ke ko se ipada wa ti ife be ni ah fu omo mi rara iya ese la omo ife lo le wu ya e ki lo le da e oni ki o da pada wa sile olohun ele da ani ko mo mi ki lo le da e
oiku la mi so re o ohun re se yo eh ohun eyan wa li bili je pe a to mama fu ibo li iwe omo ni ilu eh ewo ru ye se yi kabiyesi fu omo ibo li iwe lodo mi bi we never do it mi se laye ko ma fun mi lona wo ti se fun mi ko di kan gida ma ka awon ini ana ma gbe mi mi o fu omo ibo li we to ba je le to ni to je pe baragi lo wa ni paramotula ti ko je pe apalo ni paramotula sibiri mo tin yelo kabesi o aware o oro le gbo ye o mo le je le lo pe omo apalo te badagi lo o la npele omo alapalo te agbede gido o ni agbede na npe oko agbede na npa agbede gi fapa alapa lo tebedo but un le wa pa na bi gba paramo rula lo pe politics ko wo aye gba ye opposition loku ni lo poju ni ile awori nse awon eguye power party in power na nse but say if you can't beat them you join them to iye lo fa na bi gbe fun wa secondly eyi ota lawa ko ti buji saye iye na fi gbe fun wa to mo oba melu ti je lagberegi oba meji di logbon lo je lapa ko kan ma wo kan lo elebere iwe ki lo akai libadan ari ibe ki lo london ari ibe ki lo portugal Portugi aribe o wa la kai bibe e se agba oni to lori le ogboni liwa lori la mo ro pe egba la ile kabesi se ben is about kinia ti se ti won se lati de ko ko para tipo ki ko para po le ko para to o se ati se wa ati ko ta ti se mo egbo kabesi oni sa tun se wa le ti le je ke ka wa na gba paramount rule ati wa lili awori Hello Kabesi. Un le jele lo pe ali fagidi che. Un le bajo ibaje. De ka la won ma che titi owo wa biba. Beni. Olorun a gba fu wa. But yi gbogbo ibi na lo la ka n ba wa lo. Mi je dupe lowo ile awon papa lowo e fun eto yin lo pe ile. O je ki gbogbo a ka be si ri wa ibi le ku si. Beni. Ase eto Olorun la o awa kan mi gbianju la o a mi gbianju la ase dumare mo ro pe e ti gba la ile kabesi se fun yi ben wa se wi go ki se je rewe o Olofin a gbe wa a se se fun wa kabesi e ba mi duro sori la e se ba mi duro sibe kina gbogbo ara le ori eto wa na la si wa eto ni le awori emi pelu kabesi alaeluwa alapati lu apa lajo wa lori eto yi la le yi gbogbo elite darapo mo wa lori eto gbogbo yi ni ri o eropo le ni o mo ki gbogbo yi o gbogbo elite darapo mo wa gbogbo yi ni ki Akinola Taiwo eyin na ti wa pelu wa Mọmọ ẹja agbe ipe yi ke na ipe kan mi wole oto iribete gbogbo elite darapo mo apata gbogbo yin ki number le fi pe wa si lori eto ohun lo mi lo le
o lo mi lo lowo lowo ye o le mi really o lori ero alagbe ka wa e number le le fi pe wa si re we e ja gbe pe yi kina hello e si n ba soro ehe a n gbo yi emi bi tun de ogbeji lati apa ehe a n gbo yi o kati si o ni awon ke se bene ṣùgbọ́n bene ni o fi de ade ni ilukọ ake ìlúkà kéèyàn bèbè ni bèbè àìlú àṣẹ bèbè ló wà ìlúkà bèbè láti bèbè ìbẹ ni ó ti dé àdé ó dẹ̀ ní àwọn kì í ṣe ọmọ bèbè. Ṣé ẹ ń gbọ́? Hello, ṣé ẹ máa gbọ́? Hello, àlàyé ní kábíyèsí ṣe fún wa ni wípé ìyá àtàwọn ló jẹ́ ọmọ bèbè lọ́wọ́n bàbá àtàwọn ọmọ àwórìlà ọmọ nàìjíríà lèyí ní bàbá òun wà ọsọmọ ọrọ fún wa ṣe yìí kí ẹ ṣe jẹríwẹ ọlọfin àgbè wa kò lè bàjẹ fún wa ẹlò nọmba lẹlẹ fi pè wá sí babalẹni máa pè wá sórí ètò yìí pẹlú kábíyèsí alápàtìlú àpálójọ wà lórí ètò lálẹ yìí nọmba lẹlẹ fi pè wá olómi lọ lórí fọnrán alágbèéká wa yẹ bákan náà mi níṣàláì tún padà sórí monit aṣọ òkè ẹ bá wa gbé ṣẹfù ọmọ wa láò ọmọ wa láò ọmọ yìí mi ṣe bẹbẹ ó mi ṣe dáadáa ó ẹ bá wa gbé ṣẹfù ẹgbẹ́ dà lọ́hún lọ́hún gbé wà á ti sọmọ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ bá wa gbé ṣẹfù monit aṣọ òkè ọlọ́fin àgbè wa ṣeṣe fún wa kò lè bàjẹ́ kábíyèsí o. Hello. Ẹ ṣe ẹ kú ìdúró. Jẹ́ kí n dá ọ̀gbọ́n yẹn lóhùn. Kábíyèsí ẹ bá mi dúró mo fún wa tọmọ dí lẹnu ẹ jẹ ń gbè pé mò ń bọ. Hello. Ẹ má bínú ó yá bàbá ń dá yín lo ṣẹ́yìn ló pè mí nìsín. Hello. Ṣẹ́yìn lẹ pè mí nìsín. Ṣẹ́yìn ló pè mí ẹ̀yin ló ń Túndé àbí àpá. Ó yá kábíyèsí ń dá yín lóhùn kábíyèsí dá yín lóhùn báyìí. Tí a fẹ́ fi alápá ni pé torí a rí pé láti kárakẹ́ ni òun ti gba òun ti dé adé ṣé ó wá pọ́sìpù kí èèyàn dé adé láti the public of Benin kó wá direct ní Nàìjíríà. Ẹ dúró kábíyèsí. Tó bá pọ́sìpù kó fún wa ní ètò ìbéèrè yẹn láti the public of Benin láti kárakẹ́ torí àwọn àbọ̀ nípa ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀. Ok kábíyèsí. Kábíyèsí ọyẹ ẹ bá wa dáhùn lóhùn tó rà wá mọ̀ pé hello. Kábíyèsí ẹ bá mi ó dàn kábíyèsí ẹ jẹ́ kan. Ògbóni ẹ bá mi dúró ẹ ní sùúrù hello ẹ jẹ́ kí kábíyèsí dá yín lówù. Ẹ má jẹ́ kọ̀rọ̀ takora ohun ẹ má jẹ́. Ẹ ní sùúrù. Kábíyèsí o. Mo ń gbọ́ yín kábíyèsí. Kábíyèsí o. Láti ilé ìfẹ́ láti kú. Alápá kì í ṣe bí kòtò ló wà. Alápá wà ní Kwara. À ń gbọ́ yín kábíyèsí. Ní Èkìtì. Alápá ìpínlẹ̀ Èkìtì. Alápàlà. Bẹ́ẹ̀ni. Omidó. Alápàlà. Alápàlà. Orúkọ wa ò yàtọ̀. Kábíyèsí ń jẹ́ kí yé wa wípé alápá ìgbà láàlọ́sọ̀dọ̀ ọ̀hún ọ ti sọmọ ọ̀rọ̀ nìyẹn alápá àwọn mẹ̀sánlá ọ̀sẹ̀ náà mẹ́ta kódà ìgbà lọ́sọdún mẹ́wàá àwa náà wà níbẹ̀ ọ̀hún alápá líkulè Èkìtì lọ́hún gbogbogbò ló darapọ̀ lọ́wàá ọ ẹ̀ sọ tẹ́ bá wo fọ́nrán ní ìtẹ̀jáde lẹ́ẹ̀kan ọ dárúkọ òun nínú ẹ ẹ yé èèyàn kò sí kí èèyàn ṣe máa wà kí òní mọmọ ẹnilí jẹ́ o gbogbo wa ló mọ̀ ẹ bá wa o ọlọ́fin àgbè wa ṣeéṣe fún wa o kábíyèsí o. Gbogbo alága gbogbo alápá pátápátá òmì ló alága wọn òmì ló ṣíàmà gbogbo alápá pátápátá ní Nàìjíríà. Kò lè bàjẹ́ a ṣeéṣe fún wa láṣẹ Èdùmarè. Kábíyèsí ẹ bá mi ẹsẹ̀ ìbá mi ó dàn kíná mò ń mí bọ̀ kíná ẹgbẹ́ wa ń
ore to na la si wa eto ni le awori sugbon a n pada bo a n pada bo e je ka lo gbo ipolo wa n bo bi mo ba deja gbo ma awori ki ti gbe o igbo tun ara ototo ti de omo olofin e fofayo olofin baba lila wa osun o ti gbo gbo wa la toke wa pade fi si soro wa iye lo ji ki isagbekale eto okan le bi ati ma wa ojutu si gbo okudi eye wa lele awori lori eto ya ti le ba wa sasaru ohun ku yimi fafase yi fo wa pade wojutu si eto ni le awori ni mi so o akotun eto ni le awori lati ma ma se agbelaroge ede awori asawa atagbelaroge ohun ku ajogun baba ohun ile awori mi di ati wa faye sile fu wa lati polowo e ti se polongo ohun ayeye odun bile wa ale kan si baba ma se odun egu ayeye isile iko mo jade igbeyawo ojo obi isiku agba eti wewe lo adele polowo le ise wa eti le taja wa kaji ale bugbaje witiwiti e kan si nile awori media lori gbogbo ero aye lujara wa bi facebook.com/nileawori media lori twitter @nileawori lori instagram @nileawori youtube @nileawori ebi ke pe wa sori ero bani soro wa 0813 920 4812 email wa nileawori@gmail.com ebi ke kan so lule ise wa le number 57 Moshalashi Street ile baile ilogbo elegba oto awori SCDA ojo Lagos State Nigeria nileawori media ile ise gbogbo loba loba ati gbogbo ojoye ti boroki ni ilu nileawori egbe awon mo si wa lori eto pelu kabesi alailuwa oba oyekan adekanbi ajose JP posi keta alapati lu apa awori le yi emi pelu lojo wa lori eto libi lale yi ki awon ipo orisirisi mi wole nbo e je ngbe pe ike na hello hello ma o mo du para adore afefe mi o ehe ta lo ba soro o sori nipa etiti mo bere tele Hello. Gbogbo aye ngbo yun, a ngbo yun. Eh, oyin da. Ki alapa salaye ibi ti baba won ti kukuro. Ki wa ti apa tori ebi gege bi. Kabesi ba mi hold on. Ki kabesi fun wa ni esi yen tori pe iru ti da mo efo. Lopo alapa ti jogo ti pe o ti ojo kun ni ododo man de. Eri won ti bo lori kupo awon egun pe je pe ibi ti awon egun o je ko ti je balẹ to ti ni ase awon egun yen ti bori awa yoruba ki lo fa to fi le ma ri be to de pe ra won ni omo yoruba egun pambele ni alapa ko fun wa ni esin be ta mo lati lecture tati lawa ti wa tele si apa se omo apale yi wa ile n soro yi hello ile sale iti tedo hello ya kabesi ngbo yo eh ki kabesi da wa lohun tori lati le salawa ti wa tede si apa bawo ni awon egun se mo ma je balẹ lori ile yoruba ko mo ma pase lori ile yoruba bawo de ri pe yoruba ni awon je tori awa ti wadi egun pambele ni kabesi apa oda kabesi hello hello oro oro re o ile soro ye ki ski so adugo e fun mi egbo oni ibo lo je adugo ti lapa o adugo e ki ma adugo e ki le lo so adugo e fun oni onireke ah onireke ki adugo eh eh egun e awon la ajegun ba lori ala le tebe la ile tale la pala alejo la awa awa ko le cha oloro ife lawa ti wa ki le cha lawa ti wa Owo ele so e ko gboro eru e wa ma ni ki se omo ki se omo ibi. Ko li baje la gbo Olorun ilu apa oni daru la se edumare. Awa mo daju wipe apa awori lo tebedo. Iku la wa mo re iyen se da wa loju dola. Ipe ile awori li ile apa wa. Sugbon itori pe ero ti po lo tun lo si iye lo se je pe ohun gbo ni wa on le gba oko ohun eyan mora olofin agbe wa sese fu wa ko li baje la se dumare kabesi e se ba mi duro sori la ye egbe wa on ile number le le fi pe wa si ipe kan wole hello hello e ba wa slow phone te fi mi wo wa ye oro ye to mi jade se yi o
e ba daruko yin o oruko mi ni Tolulase Ogunsosun a ngbo yin o lati ilu Farasimi Farasimi ni Benelo nko re Benelo ni eti Nigeria mbe ni Brazil West na ni ti oba Apakle pe awon la won patede gugu be okay mo ngbo yin ẹ jẹ ka ṣàtúnṣe lórí ọdíò yẹn díẹ kí a lè lọ sókè ẹjọ ẹ jẹ ẹ pè wá gbogbo ẹ ilé ń bò wá lílé ẹ pè wá a sì wà lórí ètò yẹn a sì ní bí ìṣẹ́jú mẹ́lòó àkànká tó lọ ẹ tún wá pè padà ká ṣàtúnṣe lórí kí ọ lè gbọ́ ikulí bàbá ń sọ dáadáa yékeyéke ọlọ́fin àgbè wa kò níbàjẹ́ ilé àwòrò níbàjẹ́ làṣẹ Ẹdùmarè ìrèwé lójú owó mi rí ire lójú gbogbo àmárí àmì padà bọ̀ kíná à ń padà bọ̀ kíná ẹ sì bá wa dúró sórí fọ́nrán yẹn a ṣe ń padà bọ̀ ọlọ́run. Gbogbo ọmọ àwórí kì í ti gbé o ìgbà ọ̀tún ara ọ̀tọ́tọ́ ti dé ọmọ ọlọ́fin ẹ̀fọ́ fáyọ̀ ọlọ́fin babalẹ́lá wa òṣùwọ̀n ti gbọ́gbé wa látòkè wa kádẹ́ fèsì sọ̀rọ̀ wa ìyẹn ló jí kí ìṣàgbékalẹ̀ ètò ọ̀kan lébi àti máa wá ojútùú sí gbogbo òkùdíẹ̀kùdíẹ̀ yìí wà lílé àwórì lórí ètò yá ti lè bá wa ṣàṣàrò ọ̀hún kù yìí mí fàfà sí ìfọwọ́ kádẹ́ wọ ojútùú sí ètò onílé àwórì ní mí sọ o àkọ́tún ètò onílé àwórì láti máa ṣe àgbélárugẹ èdè àwórì àṣà wa àtàgbélárugẹ ọ̀hún kù àjogúnbá wa wọn nílé àwórì mi di a ti wá fààyè sílẹ̀ fún wa láti polówó ẹ̀ ti ṣe polongo ohun ayẹyẹ ọdún ìbílẹ̀ wa alẹ́ kan sí ń bá máa ṣe ọdún eégún ayẹyẹ ìṣílẹ̀ ìkómọjáde ìgbéyàwó ọjọ́ òbí ìsìnkú àgbà ẹ̀tìwẹ́ẹ̀wẹ́ lọ adẹ̀lẹ́ polówó iléeṣẹ́ wa ẹ̀tí lè tajà wákájí àlẹ́ búgbájẹ́ wìtìwìtì ẹ kàn sí nílé àwórì media lórí gbogbo ẹ̀rọ ayélujára wa bíi facebook.com/nileaworimedia lórí twitter @nileawori lórí instagram @nileawori youtube @nileawori ẹbí kẹ́ ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08139204812 ímeèlì wa nileawori@gmail.com ẹbí kẹ́ ẹ kàn sólú iléeṣẹ́ wa ní nọmba 57 mọ́ṣáláṣí street ilé baálẹ̀ ìlógbò ẹlẹ́gba ọ̀tọ̀ àwórì SCDA ọjọ́ Lagos State Nigeria nílé àwórì media iléeṣẹ́ gbogbo lọ́balọ́ba àti gbogbo òjòyè ti bọ̀rọ̀ kìíní ìlú nílé àwórì. Ẹgbẹ́ wa onílé ẹ má bínú àmì ṣàwọn àtúnṣe pẹ́pẹ́pẹ́pẹ́ lórí ká lè máa gbọ́ra wa yékeyéke kí káwọn èèyàn lè máa gbọ́ wúlé kábíyèsí sọ àtọ̀hún ní ń pè wọlé ikú láàmì dọ́gbọ́n ṣe lábẹ́lẹ̀ rẹ ọlọ́fin àgbè wá ṣeéṣe fún wa. Mo ṣì wà lórí ètò níbí pẹ̀lú kábíyèsí aláélúwà ọba Oyèkánmi Adékànbí àjọṣe JP pọ́sí kẹta alápá tìlú àpá àjọ wà lórí ètò ìlà mo bímbọ kí n tó wá gbé kábíyèsí padà sórí fọ́nrán ó ní àjọsọ látọjọsọ lára ìfọ̀rọ̀wérọ̀ ò láàsọ pẹ̀lú lè inú ọdún lè kọjá lọ́hùn mo tó máa múnú ẹ wá sí etí gbọ́ ẹ jẹ́ ká gbọ́ kú lọ́sọ. Ìlàjíṣà lè bọ́ sórí ìtẹ́ ìyípadà ń bá ìlú àpá kó wọ̀ ìlú àpá lè níṣẹ́ wàá rí i pé ó yàtọ̀ sí ọdún kẹwàá rẹ ọdún kẹfà rẹ àìdúpẹ́ lọ ọlọ́run ọlọ́run ló ń ṣe ọlọ́run ló ń ṣe gbogbo ẹ ó ń lọ lètò mi fẹ́ kí ohun gbogbo a kí máa ṣokoṣo lèyí ọlọ́run sẹ́ ń fún mi ṣe kí mi fọkàn sí àní máa ṣe nǹkan ọlọ́run lórí ti mi ń ṣe ó sì ń rí bá inú mi dùn púpọ̀ jù. Ẹ ṣe kábíyèsí wa. Lépa agbẹ́dẹ́gì ó kàn rí kí ìwà sílà nítorí alápá ọmọ alápá àkọ́kọ́
omo e lo la te agbede gido e sale la te agbede gido un leve o nse oko agbede libela o agbado nkan lo gbe sibe e sale lawon agbede awon lewa ya lawon agbede gide o ni kala set to see oko agbado omo un lohun sugbon aye itanda se yi sugbon mi ni wele nfi le cover e eh abi ade abalaye lapa gbe wa lati le ife ki se un ni ma gbe jade sugbon mi le fi copy han yi bi mi le fi copy han ba mi gbe jade ko ma ri copy ma fi copy han ke ma ni apa lo apa o lo kokko njoba ni pinle Eko le yi apa tawon ilu le ku won a se bere si wa joba pelu wa e se kabisi e lo ti to ba kelu lati mi je lu apa le bi ke to gori oye ba nla yin o mi lo oba keji di logbon le je le lo apa oba lo mi se gba lowo e le je lo mi fi take over o lo odun 52 o lo odun meji le la dota lori oye lo mi fi gba adugbo meji lo njoba lapa adugbo meji obo sere igi kosola o wa ni ka meji igi kosola o wa ni ka meji nto omo ya kosole omo iba kosole la wa a kan ni adugbo meji la bo un le sele lohun o sele bi ki okuku le lekeji lohun ki adugbo ti bi odun an le siku kan bi mo ibi kan bi omo ibi ki ohun o wa an le so omo loruko ko ba le ma na omo ya kosole iba kosole la sugbon ko si ija ke nikan joba ibi ko lo a lohun ko to nko a pada wa bi ko ti bi ko a lohun ko to nko a pada wa bi o le lo 100 odun ko ti be ko akeni keji keni keji ko lo ose kocho ike lo olohun je ka lo san kocho a pada si ni le ti wa ki ti wa wa si re ko si ja awa e bara wa ja lori oloye de emi se so nkan we mi ni awa meta le lo ti le ife ko pe ja omo alapa awa meta ogbologbe ade ise baye lati le ife wa awa meta lo ni ko mi fi copy to mi ran se yi ko de ipo le ekiti wa bayi be ko de agbonda le kwara wa bayi be le se elohun lu le wa le abeyi le lu apa le je kabisi lori e e fun opo se le ba wa daruko die ninu awon lu en fu omo awori e ma daruko le kan ni won ko so ina wa lo ku eme ibi na joba sise orile apala ku eme na joba sise orile apala but awon ndo ba se yi o ta pa ko se wa de iroshu aworila wa de gedun aworila wa de akoko aworila wa de anve aworila dado aworila leku egunla ma se daruko de kan choko aworila mama daruko de kan we ni won ni so ko so we sa ni kweme gbogbele ropoji agboyedo anve mi so abe aworila ganyigbo inogi aworila atan aworilo yeke joforo gbaji yeke ganyigbo oke afo ganyigbo topa titilade boda owode asiri frasime frasime ati game ati be akoro sito boda keji so ma ni le bese boda meta lo wa labe mi boda se me wa labe mi boda asiri wa labe mi boda pashi lori omi wa gbo sai be ko ti gbo sai be wa de be fi cross lo si bene meta ni lo wa labe mi kabisi ke ti wa mi se gba pelu gbo ohun luluwale abeyi repete yi ki je pe owu yi omi toko olohun mi fo ile joba ese le o si wala le o si yote le o si ja o se mun le sele be lo pe mi je enikan le fa gbogbo eni amora gbogbo ilu ye papata ko se ile ogba to mi be iwo ko gbe tede ma ba yanju e ki ti gbe to ede ma ba yanju ki so mi lo yanju e olohun lo yanju e olohun lo yanju e eto riwa gbogbo ilu e lo gba to mi patapata ko si lo ni ma pese ni won wa mi fe o ye ko wa bi kan ti ba bere si wa ki mi bi gbogbo ilu e papata lo wa ki mi ilu le wa ki mi afi ilu le ma short awori e short e o ka ko ma short awori o ko ti
ẹgbẹ́ ọ̀hún ọ̀rọ̀ lẹ́gbọ́ lè ru aláyélúwà ọba oyèkàn adékan ń bí àjọṣẹ jp pọ̀ sí kẹta alápá tìlú apá àwórì lọ́hún ọ̀rọ̀ lẹ́gbọ́ lè ru yẹn àwọn ìpè kan mí wọlé lábẹ́lẹ̀ gbogbogbà lámì gbọ́ fọ́nrán yẹn lọ́wọ́ màá gbà pé nìsín a máa gbé pé nìsín kábíyèsí o ẹ ṣe ẹ kú òdúró ẹ má bínú ẹ ṣe alálẹ̀ àgbèwá o. ẹ mi ò parí ọ̀rọ̀ tí farasimẹ yẹ. Ó yá àmì gbọ́ ibẹ̀ yìí. Farasimẹ ìsánà òde sílù àpá líba ìbáwọn àgbẹ̀ ìbáwọn wá bẹ́ẹ̀ni àpá nìkan la bá a kọ́kọ́. Ẹ bá wa hold on. A ní kan lọ farasimẹ sọ̀hún. Orílẹ̀ akọ́kọ́ tẹ̀lé ọmọ orílẹ̀ alápàálà àwórì ló wà akọ́kọ́. Olú fún farasimẹ lílẹ̀. Gbogbo olóògbé yẹn ń sọ kí jẹ́ kí n rí dọ́kúmẹ̀tì kí wá òmí akó dọ́kúmẹ̀tì tòmí fún. Dọ́kúmẹ̀tì ní ìgbà l'original ní archive. Mi gbà ní bí mi gbà ní London mi gbà ní Portuguese. Ọ̀rọ̀ rẹ kò lè bàjẹ́ ẹ̀lú ẹni líwà lórí là. Ó dà ní pé ẹ̀yin ló pè lẹ́ẹ̀kan. Kábíyèsí ń ṣàlàyé farasimẹ yẹn lọ́wọ́ ni kọ́lù yìí fi wọlé o. Wọ́n jẹ́ kí yé wa wípé gbogbo ìwé lì ìrọ̀mọ́ wípé ọ̀hún ló tẹ gbogbo bẹ́ẹ̀dó ọ̀ní gbogbo ẹ̀dó wà lọ́wọ́ ti tọ̀hún. Tó bá wà lọ́wọ́ titi wọn ó wà lọ́wọ́ tàwa náà ọbẹ̀ ìfọ̀n àtàkùrọ̀ wọn àmọ́ ìbéèrè tí mo fẹ́ bèèrè lọ́wọ́ ni pé tó bá yẹ pé àwórì gangan ni kábíyèsí tí wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ ìtẹ́pà àwórì ni wọ́n mo fẹ́ bí wọ́n pé ṣé wọ́n mọ̀ nípa ọlọ́fin ògúnkún mi nílé dáadáa tí wọ́n mọ̀ nípa ẹ̀ṣọ́ mọ̀ nípa ẹwù ìpákẹ́yẹ tó jẹ́ ọmọ àkọ́bí ọlọ́fin ògúnkún mi nílé kan tó wá tẹ̀ lókè ibẹ̀ yẹn ìgbà tó bá fún àwọn tó bá láwọn mọ̀ nípa ẹ̀ tí ló wá fà á pé nígbà tí wọ́n jẹ baálé wọn àwọn wá lọ fi ọmọ tọ̀rì tí ó ra ilẹ̀ lọ́wọ́ tiwa ọmọ tọ̀rì tó ra ilẹ̀ tí àwa sì ní ìwé ta fi fún àwọn bàbá ńlá wọn ní ilẹ̀ nígbà tí ọmọ àròkọ pọ̀lú wa kí ló fà á tí baálé tí kábíyèsí fi wá fi ẹnì yẹn ti jẹ baálé lẹ́yìn ìgbà tí ọba kúẹ̀mẹ̀ ti fi nǹkan jẹ baálé kí ló fà á tí ọba tán wá fi lo àwórì tó fi wá lọ lo ègùn pọ́nbele tó jẹ́ ọmọ tọ̀rì kí ló fà á tí kábíyèsí fi ṣe bẹ́ẹ̀ tó fà àwórì gidi ni wọ́n tó gbé ilẹ̀ àwórì tàkítà ẹ bá bí wọ́n. Kábíyèsí báwo ni a fi jẹ báyìí síbẹ̀ tí yóò bá a fi jẹ báyìí síbẹ̀ ni àbí ẹ̀ wà lára mi ọ̀la mi lọ ọ̀la mi ṣe àìgbé mi lọ kóòtù ní wíìnì wọn ní high court káàdẹ̀ ní ṣó lè kọ́tọ̀ fà á bẹ́ẹ̀lì abá níbẹ̀. Ẹlẹ́yìn sọ̀rọ̀ yẹn kìí ṣe ọmọ ibi. Akọ́kọ́ ló ṣẹ̀tù wọn kó má bèrè béèrè yẹ kí n bá àwọn akọ́kọ́ akọ́kọ́ ló ṣẹ̀tù wọn sí farasimẹ. Ọlọ́fin àgbèwá kò lè bàjẹ́ kábíyèsí. Ọlọ́fin àgbè gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún àkókò lẹ́ẹ̀fi sílẹ̀ fún wa lè ní o. Olùgbé dúpẹ́ lọ́wọ́ ẹ fún pípé ló pè mí. Ìjọ ló ṣe ráàyè pè mí màá wá. Màá fẹ̀ bá wọn sọ̀rọ̀. Mi màá ní àwọn ilé òmà ìtàn. Lé ẹlẹ́jẹ́ ṣe bí òwe kíní ilé sọ̀rọ̀ àtìmẹ̀sẹ̀ yìí. Ṣé bí Abẹ́òkúta ló ní àwọn ti wá? Káàsì kíní ibi náà ti ń tàrí gé bẹ lọ́nà Abẹ́òkúta lọ lólóhùn ti wá. Èyí làwọn àtẹ̀gbé dá ní ọ̀nà lé eru wa máa fi kò lílẹ̀ àwórì lè jẹ́ wípé gbogbo ẹ̀tọ́ wa. Òun yìí sọmọ àwórì. A lè bọ́ sọ́wọ́ fún wa. Lọ́ọ̀bì sí. Ẹ̀jẹ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ lọ́mọ àwórì ní olóòsàn kojú. Ṣé o lè sọ àwórì kojú náà? Kábíyèsí ọlọ́fin àgbèwá kò lè bàjẹ́. Táwọn torí pé mi mú ìnú wọn. Ètò yìí ò tẹ̀sí fún àmì gbalẹ̀ àmì ṣe kinní kan. Ikú làwọn àgbẹ̀ sọ́wọ́ òun ni wípé ọ̀nà lè jẹ́ wípé gbogbo Èkó lọ wa a lè gbá padà. Èyí lọ́hùn èèyàn fi kó wa lẹ́rù a lè gbára wa sílẹ̀. Ikú lè tò yìí wà fún rẹ́wẹ́. Ìyànjú tiẹ̀ làwọn àṣẹ̀mí gbà láṣẹ mi gbé ohun ọ̀tọ̀kùlù ìlú wá sórí ètò yìí. Kábíyèsí mo dúpẹ́ lọ́wọ́ yín fún àkókò yìí o lẹ́ẹ̀fi sílẹ̀ fún wa o. Ìsọwọ́ ilébìrì kwẹ́sọ̀ yẹn mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀mí ẹ̀ àgùn kò ń bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Àṣẹ. Ọjọ́ ni kí n máa bèrè béèrè máa dá lóhùn kòǹkú kò jíjì. Ẹ ṣe kábíyèsí fún àkókò yìí lẹ́ẹ̀fi sílẹ̀.
ko li baje lagbe olohun ilu apa awore a ma gbejo wa ma gbejo mo un ache ache eledubare gbogbo ohun oloye yi ati olori papata eligbo kokan nu ti o ache o lagbe olohun awa na atokan si ni afin laipe December 31st o ma ni December 31st ni gbopa ache ijo ye ni ma se odun mejila okay ni bere bere kan wa bi olohun de mi wa si kabesi ache o won lo gba a ma fo gbon se a o fe ki ja wa la ri wa le awori gbogbo wa omo ikosona la wa omo ogun fun mi ni re li gbogbo wa wa be ni ife ye na la nfe ki wa la ri gbogbo wa gbogbo bi ja je pada ife ye a pada ehn iyanju ti e la wa mi gba iku la gbe lowo re a o fe ki ilu kokan baje a nfe ki gbogbo omo awori ka rira wa le kosona ka rira wa lomo iya kosona omo ogun fun mi ni re kosona la a o fe ki eleya meya wa a se fe ki iya ma je wa itori baba ripo ari pe jo ohun lo mi jo mo ejo li ya to to kabesi o mi o to po weli waju yi o gbogbo awa awo ile wa bi ai se ai para ko la ro lati jo se pade ki se kekere kan o dawe ibere ku iworo beni imeke alapa gbogbo ai para ko la ro mi so ani baba idagba abe ma yo baba lerun oni logbo beni agba ide e se gan kabesi wa pe fun mi a ma ri ba o wa ti a pe fun mi o ase asedumare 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 e to yi o nku lai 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 ase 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 o wa ma roke ase asedumare o pe bi le ku le ye ko mo awori ki joko si olo agbe won de be ase ase wa ase wa o bi lomode lagba ase e se gan mo dupe lowo ifo akoko ile fi sile fu wa ni eni olofin agbe wa o ase o e ba mi ki gbogbo olori atawon oloye o gbogbo wa gbo patapata ire o ase egbe wa oni ile e ma binu ale yi aje bi la ma ri eto ta le yi mo re gbogbo ile npe kabesi o si le ori ila pelu wa mo ki e se je riwe lagbo olohun mo ma de ohun ligba la lo sile ife a pa nitori ninu olojo lo se koja ilele ife a ri wipe orisirise eyan la ba pade be ligba la se don a ri wipe oto ni ohun awori kan wa libe ne iye ko iye wa si dada sugbon a ma tusu de sale kokore lagbo olohun itori lijo e la wa lile fe o pe ohun ohun eyan wa oli wa li bene lohun kabe o pe ohun ligba li ohun loba loba mi ki ohun li loba loba mi ki oni orisa o pe ohun gbogbo ohun omo odu ali wa lile fe lohun a se o se fi mi ye wa lijo e pe awori wa ninu sugbon awa na gbogbo bi lomo awori ba pe kade papata gbogbo la ma wa kan gbogbo la ma wa kan papata a se ma ma gbe un wa sori eto yi ki e se ma je re lagba olohun mo ma de ilu bene lohun kena a lo wo kuli mi sele libe laipe a gbe un wa sori eto yi ki e se ma je re we olofin agbe wa sese fu wa gbogbo eya ara le a le gba ipe mo ibi la ma ri ti ale yi mo re we ibi la ma ri ta le yi mo re we lagbo olohun bo ba to di jo mejo mo ma lo si ilu ogun state lohun ni to ma lo ni jo mejo ni ba to ma ni to ma gbe ala iluwa mi e wa sori eto yi fu wa ki e se ma je re we olofin agbe wa ko li baje fu wa gbogbo yi ma je ki baje ile aworu gbogbo ile ngba wa le moran gbogbo ipapata ni ki gbogbo ipapata ni ki oran mi le ti ti oko li mi lo lowo iye na eto ye wa libe o omo awori un lo gbe kale wipe o ma se leyi sona ko te ri wipe eru wa ko awa na ko bere si ri wa wo eto apo isura lo mi fi si ohun na lo wa beye e je ka da si kini yi e je ka jo gbe ka ma kan ma fe ru je awori likoso ki e se je re we mo ni titi dijo mejo la to ma pade lori eto yi imomo yin na la o Abiola Babatunde omo ni beku agbo agbo ma joku e mo oma shiku ko sowo omo gbedegbedu omo ni gbe samale omo abo ibo soro kelekele omo ni ko daju odaju meni owo mo ni tiriti dijo mejo lati o ma pade lori eto yi mo ni ire ire we loju owo mi ire loju gbogbo amamari o daro orun ayo la ma sun ire o.